stage. Mo ṣe bá gbogbo ládéládé, mo ṣe bá gbogbo lóyè lóyè. Mo ṣe bá màmá bàbá tó ń bẹ ní kálẹ̀ lójú. Mo ti ṣe bá tóyún mú o. Bá tàṣẹ́ẹ̀dì. Mo ní gbogbo yín pátá ni mo kí. Èmi ò mà lọ lòdì kankan. Torí ẹ̀dájì mi ń mú wọn. Ìbà òtọ́jọ́ ń mú ọ̀jẹ̀jẹ̀ fìjọ́ tẹ̀jọ́lẹ̀. Olórí ìdòdó aládé gbogbo. Igbákejì òrìṣà. Ọba tó kọ́lé òtútù tó kọ́kànrin. Ògún ṣẹ̀mí tàn. Kábíyèsí onífẹ́ àbúrò ọmọ adájọ́ ọ̀rẹ́ mọ́. Mo gbọ́ pé wọn kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ wọn ni. Àwa ò gbọ́dọ̀ bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye. Mo bí gògá kò bẹ̀rẹ̀ láfi kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀dáyé ńlẹ̀ bàbá tí wọ́n gbé bí iná mọ́. Èmi àṣà bí wọ́n kí wọ́n nífẹ̀ẹ́ mọ̀ lákún bí wọ́n bá ló láti ìṣẹ̀ṣẹ̀. Mo lágbẹ́ ṣe dáadé ìlú dárò. Bàlùkọ́ ṣe dá ìlú kò sùn. Èmi àṣàbí ṣe tán mo fẹ́ mọ̀ èyí àwọn bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ olówó dúró. Owó dúró máa ti fètè ṣe é. Mo ṣe bóun kò kí ń rọ́wọ́. Àrí mẹ́rin kúrò lágbàmì tí wọ́n bá gbà tí wọ́n gbé bí mi lọ́mọ. Ìpàdé tún ti jẹ́ ọ̀nà ọjọ́.